ní iwájú wa kí a ṣe ìdáhùn sí ìbéèrè tí a fi a ìlọ́po mẹ́ta lọ́nà a pẹ̀lú àròpọ̀ 5 tí a bá jẹ́ 5. Bó ni a ṣe lè ṣe eléyìí? A fẹ́ ṣe ìdáhùn ìbéèrè yìí. Kí ni 3a plus 5 tí a bá ṣe ìlọ́po a lọ́nà mẹ́ta pẹ̀lú àròpọ̀ 5? Kí ni ó máa fún wa tí a bá pè a ní 5? Jẹ́ ká wò ó. Tí a bá jẹ́ 5, ó jẹ́ wípé 3 ẹ̀ta ní ìlọ́po lọ́nà 5 pẹ̀lú àròpọ̀ 5. Tí a bá ṣe ìlọ́po ẹ̀ta lọ́nà 5, ó fún wa ní 15. Tí a bá ṣe àròpọ̀ rẹ̀ pẹ̀lú 5, ó fún wa ní 20. Tí a bá wò ó, ìdáhùn ó jẹ́ 20.